eré Ajofoyinbo Iyesi òun ni a fẹ́ lọ wò báyìí. Ajofoyinbo dèrè. Odó Ajofoyinbo òun lẹ ti ń wò yìí. Ọmọ oníyẹ̀sí òrówó, ọmọ afọ̀run ṣèbọra bí aṣọ. Ajofoyinbo bàbá ànájà, ìjó bàbá tẹ́nitẹ́ni. Ọmọ òfodófodó, Ajofoyinbo ọmọ òfodò fóyàrá. Òòjọ́ Ajofoyinbo fodò ní mẹ̀kúnnù ilé díẹ̀ ló ti yódò fò mọ́. Ibi eré odó Ajofoyinbo láti wà báyìí. Ìyá àgàn wa ni wọ́n kọrin fún yìí. Ìyá àgàn ti ìlú Ọ̀tà òun ni àwọn olóyè Iyesi láti kìnnà kọrin fún táwọn náà fún wọn lówó yìí. Ajofoyinbo lẹ̀ ń wò tó ti jáde yìí. Òyìnbó ló ti ń forí balẹ̀ yìí. Forí balẹ̀ níwájú àwọn ìyá àgbàjẹ́ bákan náà déwájú àwọn olóyè ọkùnrin. Ọ̀jẹ̀ parapọ̀ oníbàtà ògbọ́n ló forí balẹ̀ fún. Gbogbo àwọn olóyè Iyesi lẹ́sìn wọn ti pé láti wà ń kalẹ̀. Bákan náà gbogbo olóyè ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà wọ́n wà ní ìkàlẹ̀ látòrí àwọn ìyá àgbàjẹ́ àti gbogbo olóyè ọkùnrin ẹsẹ̀ ti pé. Ajofoyinbo ló ti lọ pààrọ̀ aṣọ báyìí. Ajofoyinbo ti wà lórí odó.
lẹ́yìn tí Ajofoyinbo àti àwọn eégún tó wà ń bẹ̀ wọ́n ti kéwì ó ti bọ́lẹ̀ lórí odó báyìí. eré máa yá lọ́wọ́ kan ẹni lè f'Ajofoyinbo kó jó o. aṣọ yìí ti bẹ̀rẹ̀. Ajofoyinbo ọmọ ọ̀nàjà ojú àbá tẹ́nitẹ́ni. Ó ti bẹ̀rẹ̀ sí sọ òun náà ti ń gbé oyin yìí
bẹ́ẹ̀ ni àwọn oníbàtà wọ́n máa fi lu pòwe ọ̀lẹ kò lè jà kò lè jà ó bá mi lákìtàn kó mí ṣán ọ̀lẹ kò lè jà ọmọ ẹlẹ́bẹ̀ àbíkókò nìdí ọmọ ẹlẹ́bẹ̀ gbogbo àwọn ìlú báyìí náà máa lù bákan náà wàá tún máa fi ìlú ṣe ìkìlọ̀ a ní tó bá burú tán ìwọ nìkan ní ó kù á kù ìwọ nìkan gbogbo ìlú báyìí náà lù láwọn àkókò yìí ṣùgbọ́n Ajofoyinbo kò ní burú lọ́jọ́ tèmi ojú wa ò ní rí bí àfiré ẹ wo ara tí Ajofoyinbo fi gbé aṣọ yìí ẹsẹ̀ ló fi gbé o ẹ bó ṣe sọ àròlé tún yàtọ̀ káàbọ̀ ẹ wo ara tó fi gbé aṣọ yìí ńlẹ̀ ó wà lórí ìjókòó ó wá fi ẹsẹ̀ gbé ó dẹ̀ yí lọ́wọ́ kan bẹ́ẹ̀ ìgbónú àwọn Ajofoyinbo ló dùn báyìí wá náwó fún ẹjọ́ tó ṣe ìwúwa lórí. wọ́n ní ẹ̀sùn mẹ́yìn ẹ fi Ajofoyinbo lẹ̀ ẹjọ́ ṣeré. ó tún ti jókòó ó ti ń papọ̀ àrà kan ló tún fẹ́ fi yí aṣọ eléyìí o. ṣé ẹ ti rí ariwo ta ẹ wọ àwọn àrà tí Ajofoyinbo tó fi ń yíṣọ lónìí ṣe rí pé ẹ̀jì tí ìrírú eléyìí rí òun làwọn olóyìnbó pè ní style ẹ̀rí style oríṣiríṣi tó fi yíṣọ lónìí oníkálukú pẹ̀lú style tiẹ̀ ẹ rí pé ńgbà tá a ti bẹ̀rẹ̀ ọdún eégún ti ìlú Ọ̀tà àrà oríṣiríṣi ilẹ̀ tí ń rí wò bí oníkálukú ṣe ń ṣeré tí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ bá rí irú eléyìí wò ní eré eégún eléyìí tó bá tún dé eégún mi àrà mi lè máa tún bá pàdé alára ni wá ní ìlú Ọ̀tà pàápàá jùlọ nílé iṣẹ́ Lucasfilm àrẹ́kọ̀ international alára àgbà ìdániwá oríṣiríṣi àrà la máa mú wá orí gbogbo eégún tá a bá mú wá eégún tó débẹ̀ tó tó ṣeré ni. Ajofoyinbo wéré yìí pọ̀.